Iwasi mowa ye oguni moba oguti moba oje yi ogun le rono Iwasi mowa ye oguni moba oguti moba oje yi ogun le rono oguti moba ogun ise mi o le ran Baba ba mi se mu mi bori ogun laye Iwa ti mo wa ye ogun ni mo ba Ogun ti mo ba o je yi ogun le ran lo Iwa ti mo wa ye ogun ni mo ba Ogun ti mo ba o je yi ogun le Ogun ti mo ba ogun ise mi o le ran Baba ba mi se mu mi bori ogun laye Eje to ku fun anu O tu o de sile o wo alaisan san Eje Jesu yi o eje anu Eje alaise eje Jesu Kristi Eje to ku fun anu O tu o de sile o wo alaisan san Eje Jesu yi o eje anu Eje alaise eje Jesu Kristi Eje to ku fun anu O tu o de sile o wo alaisan san Eje Jesu yi o eje anu Eje alaise eje Jesu Kristi Eje to ku fun anu O tu o de sile o wo alaisan san Eje Jesu yi o eje anu Eje alaise eje Jesu Kristi Eje to ku fun anu O tu o de sile o wo alaisan san Eje Jesu yi o eje anu Abeni Beni. E kaabo. Ore Adupe. O wa ni. Abeni. Ah, wan bi. Kawo lo mi, wa si gbon ta ko wi. Ah, Abeni. O wa di o. Ah, Juri. O san to ba ri gbajumo ti o wo. Eje keye ni fi mu. Ah, oro ti mo ti n ba so lati ejo yi. Bo ni. Adi o. Hm? Se to ro ro da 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 ba n lo se dan duro. Abeni Abeni Yokolu Yokolu ko wa tan beru beru yi to ba ye ko ran o ni ran mo wa ye ogun ni mo ba ogun ti mo ba o je yi ogun le ran lo ogun ti mo ba kilo de awon koko bi yi o ma pon kilode abori emi gan tin wo lataro o bi koko ba se ka bi o ba pon oko bi yen lo da ka ma so ko bi o o ya kilo
ni jo. Hello. Hello. Hey, ya so. Emi o fi be ni oju ri mi wa ni. Be ni o. Olorun lo le re da lowo koluwa gbani iwa ti mo wa ye ogun ni mo ba ogun ti mo ba oje yi ogun le ran lo iwa ti mo wa ye ogun ni mo ba ogun ti mo ba oje yi ogun le ran lo Ogun ti mo ba, ogun ise mi o le ran. Baba ba mi se, mu mi bori ogun laye. Ah, afi bi po me roko mi abe ni. O fele. Ah, emi gan me wa ibi tin pa mi. Abe ni duro na. So ti ra so dun egun re. Ah, to sagbenu gan ni mo ra o. Ah. O sagbenu gan ma si wa leyin odun egun mo ni. Won o mo, bo ba je ba o, baba daba, mi lo ra temi. E nle baba o. Ele. Eku ri. Oh, eku oko. O da so. Ogun laye je. O ri pe baba o njo baba ile ojo mu ni. Ile ojo mu ko. Ile ajo pa ni. Se wo ri baba o la bule ri. Eh, emi na wo be na sugbon da pon ojo won. Olorun lo le re da lowo koluwa pa ni. Bolodio emi ni se o so ti jeun ni nfo bolodio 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 emi ni se o eh fun mi lo nje eh fun mi lo mi eh silekun to ba je to nje ni nfo lo mi bo ba tu je to mi nfo lo mi to ba je ti lekun gbogbo wa ipata la si lekun be ni yo si fun o si lekun a si awo la si lekun o de oku o sejo ajo ego ajo olukulu oluke olukulu oluke olukulu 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 obi ti bo emi ni mo ro o to ro abi mo se ro ro o le di oku korin mi oje kuro iwo o wa ni se o je kilo de ati ke lele ti yo le nti e yo le iwo tani o be fe yawo Ah, yeah, you can't get it. And you need to get it. Open. Ese tere ni. Ese tere. Ele de wuku iwo konrin, konrin. Se fe jo. Ajo. E ti fe jo. Ajo. Gbogbo la ni soko. Gbogbo kami so. Ah. Asa ti ko wi pe ni oruko Jesu ki gbogbo orogun ki o ma wole. Iwo emi were to wa ninu warakunrin. Ni oruko Jesu. Jare.
Tane! Tane! Come on, Lole! Come on, Lole! Ẹ mọ̀ ni bẹ́ẹ̀ ti wọ́gọ̀. Àmọ́ mo wòye pé kò sí tó fẹ́ rí ṣe ń lù wá yìí àfi kó wá dáko. Òtítọ́ lẹ ti sọ. Ewé tọba, ọ̀dá kẹ́ni. Kábíyèsí, ẹ̀yìn ìlú, ẹ̀mí fọkànbalẹ̀. Tí mò ń bẹ̀lú ìlú yìí lọ́kùnrin àyèfí kan yóò wá wọ olúùlùwá yóò àwọn ẹ̀mí ìlú gbòlògbò. Kábíyèsí, o ti pààyàn. Kódà ọkùnrin ló pa gan pàápàá. Ìyálójà, ọ̀tún, a ò tí kó falẹ̀ ifá tí ń ṣe bí àlá. Ẹ̀yin ìjòyè, ẹ gbéra nísìnyí kẹ lọ wo ohun tí ó ń ṣẹlẹ̀ kẹ wá jábọ̀ fún mi. Ọpààyàn. Kàyéfì ńlá ní ìjẹ́ o. Ọkùnrin kan ó pààyàn nínú ìlú yìí. Ẹ mójútó gidi gan o. Inú òrùlé bẹ́ẹ̀ yìí ó yà ń lẹ́nu pọ̀. Ẹyọ lóye, àwọn tá a jọ wà ń bẹ̀ náà. Ẹgbọ́n, ọkùnrin tí wọ́n ní wọ́n pa ń kọ́. Ìyàwá, Bólédé òkú òkú ó ti dìde. Bẹ́ẹ̀ kódà ibẹ̀ láàyè ara rẹ̀ sì ti yá, àwọn ẹbí rẹ̀ sì ti wá mu pàápàá. Ọkùnrin tí wọ́n wá ní ó pààyàn kọ́. Iyún ti lọ. Bẹ́ẹ̀ni ó ti lọ. Ẹ bá ti múlẹ̀. Lè mú gbà ni ó pa ó ti jí. Kò sí ṣíṣe kò sáà ṣáà padà sáàfin lọ jábọ̀ fún Kábíyèsí o. Ìjà lọ. Olówó orílẹ̀ o. Kí ẹ yára ṣe tí mò ń ṣe kíákíá. Tá a bá ti tà ní Survivor, ó wá dé. Èmi kú nígbàgbọ́ pé ọ̀sẹ̀ òkè òní bí atòṣìkú. Kí lè rògbà rẹ nípa ọ̀sà gbẹ́nu gọ́ta fẹ́ ṣe? Àbí ẹ̀yin ò tiẹ̀ lérò kankan tó fẹ́ ṣe? Ẹ wo èmi máa dáṣọ o, àbí ẹ̀ ní raṣọ fún mi. Tá a bá ti ta gàní tówó ti dé, ẹ ya raṣọ fẹ́mi o. Olówó orí mi, èsì. Kí ló dé tí ròònù wá dorí àgbà kọdù? Ọkọ mi. Kí ló dé? Ń bọ̀. Olówó orí mi, èsì. Tí mo kàn ń sọ̀rọ̀ kalẹ̀ bí ẹyẹ ìbákàlà tẹ̀ kan. Kí ló dé? Àpèkẹ́, ewo ni ò tóórò. Ṣé rúgbìn ayé tá à ń gbé tí kò bá kan lọ́wọ́ wa? Ni kí n rò ní àbówó aṣọ tí mo jògún mì wá tí ò jẹ́ sinmi. Àbí owó gàrí tó yan lọ́wọ́ òun àti ìsanwó rẹ̀. Ó wá ní mo doríkodò. Olówó orí mi, àmọ́ síbẹ̀síbẹ̀ náà, kò tó rò. Bàbá ni aró dídùn fún àwọ̀ra dé egun. Lóòótọ́ kò sí tí ó tó rí. Ṣùgbọ́n tẹ bá ni ẹ mọ ọ̀rọ̀ olówó orí mi. Ẹ kàn sára ẹsẹ̀ lọ́ọ̀ni. Elédùn ò ní jẹ́ akúkú ọ̀wọ̀ọ̀wọ̀. Kò ní jẹ́ akúkú kékeré.
nbe ba ti fi ronu para yin gan ko wo to de ara wo le fe fi wa nawo e je yan gari ti mo yan tan ta ba ti yan tan edu ki o se de bi pe ata a rowo gbese san a to fi jeun se yin lo wa se yin te wa joko kale te wa ro bi e foro ni e dakun e mo se be o e ja mo wole lo e mo ti mo ba oku ise bi o le ran baba ba mi se mu mi bori ogun laye e le le o baba ko mi e le o e ka san a ma ri be ni oko re nko o wa nule be jade fun mi baale mi baale mi tanu alabi oje ba bi ore mi emi tori o kilede je awole ki inwole ki soro nu ile oro tani oro to ba si gbata eni ko so nu ile o da na baale mi e je gbe apo tin wa ko fi joko oje ba bi oro ta si fe so ke yin soro nu ile mo ni un o wole ka so ni ayin oda joko baba ko mi ke to ma lo e ke si mi o emi ati loro o ke si o yo da fo alabi oje ba bi alabi oje ba bi o dake pupo lori oro mi so so po mo ntin sele si mi abo mo ntin la koja to wa dake be iwo na mo gbese ti mo jejo abi owo ti o ta ri mu lo senu mu o mo nto ku ti mo le se ah alabi ko ye mi o si ti su mi oje ba bi gbogbo bo ti n lo ni mo ri ko si we mi na ko ma lo be alabi ko si n ti won o ti se se teledua ta gbadua si ni aso ni abibo abi se bori se wa yan na nu o da ke po lori oro mi awon agbabo won ni pe boro ba kunke to kanle oni bi a gbe si sumo mi iwa ti mo wa ye ogun ni mo ba ogun ti mo ba oje yi ogun le ran lo ogun ti mo ba eyin ara gege bi mo se n ba yin soro lati owuro wa jesu christi o ni ona otito ati iye ti enikeni ba gba gbo yo ni iya ainipekun ṣugbọn tẹnikẹni o ba gba gbo iji ayeraye ni o orisa bibo ki n ṣe ọna lati lọ si ọrun rere bi o ṣe ọrun apari nibi ti iná ti n jo iná ti ki n ku lowurọ abi lọsọ abi lalẹ yọ mọ jo titi lai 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 ni mi o si fẹ ki kankan nu yin o lọ si bẹẹ ìdí pàtàkì rẹ tí mo fi ń bá yín sọ̀rọ̀ látòórọ̀ jésù kristi ó ní ọ̀nà òtítọ́ àti iye ó ní kò sí ẹnikẹ́ni tí ó lè lọ sí ọ̀dọ̀ ọlọ́run bí kò ṣe nípasẹ̀ òun inú mi yóò sì dùn tẹ́ ẹ bá lè gbà á gẹ́gẹ́ bí olúwa àtolùgbàlà yín. èmi ní ìbéèrè kan tí ń béèrè lọ́wọ́ yín o torí ẹ̀yin àgbàlẹ̀ pálówe wípé a béèrè ọ̀nà kì í ṣìnà jésù yín tẹ ń polongo yìí ń bo lójúbọ rẹ gan-an nínú ìlúwa yìí. ojúbọ jésù kristi inú ọkàn wa ni yóò wà lẹyìn ìgbà tá a bá ti gbà gẹgẹ bí olúwa àtolùgbàlà wa kò sì ṣòro láti gbà kì í gbẹbọ kò ní gbohunkóhun lọwọ wa ká ṣá gbà á gbọ tá a bá ti gbà á gbọ ó bá tán la bá bọ lọwọ ogun ayé labọ lọwọ ogun èṣù. àmọ bàbá lọjọ tèmi ò kọkọ rí yín o ariwo jésù yìí náà lè pa tí bólódì òkú sì lè kú ṣé kìí ṣe pé bẹẹ bá wá fáwa náà jésù tí wàá ń gbénú ọkàn wa tá a wá ń pè jáde gbogbo aráàlú ò bá kú tán
ngba ti gbogbo ara ilu ba wa ku tan e tun wa mo pele awa na lori ni olodi oluwa e o ba soda golode oku oku o o nbe laye bi mo se nsoro be ni oruko re ru emi o mo tori mi o ti idi niyan ti mo fi so fun yin pe ke gba Jesus sinu aye yin gege bi oluwa to lu gba la yin won wi be mo si ba be iwo ara ko yin iwo lo fun awon ara ilu yin ni iroyin banuje ile ti mo boloro re o egbe ni sola fi egbe awu e se jeje asiko iya re otito o e mu ni sola fi ki lo se e dapo oro oluwa yi ti wa toju su mi bayi o ki la arakunrin yi se gan to ti wa mu lo ni se ebi mo ro po sese kankan o ase bi oro na ni ba wa so ni ayin yo se ase oda a ma ri wa to wa mo lo fi mi le kabiyesi oro omokunrin ajoji yi ma fe ke wa nkan se si o e ranti pe eyin agba na le wi pe igbona ngboru la njopo lo bo ba tutu ton yi ni yi bo ti e je pe we to ba ori nkan se si kabiyesi ma fe ke eyin wa nkan se si e ma go gugu ya no ye ni e yi nkan se si a je pe be mi se mo to wa yi mo yi se mo to iwo agba bayi ke se mo mo omo kun ta so yi o n to won je ni o awon ba ti n te je ta ti mo ba to oju won le oja aha ewe to ba ntọ̀wọ́n jẹ ọmọ wa ń pè sí lọ́dọ̀ tó bá gbàlú rẹ̀ lọ́sìn ẹ dákun tọ́ka ọmọ wa lọ ọmọ mélòó ni ó kù nílùú ìlú òjòrò nàbí ń pọ̀ sí kábíyèsí ẹ dákun ẹ wá nǹkan ṣe sí i. ẹ ṣe mẹ̀dọ̀ ìyálọ́jà àti ọ̀tún wọ́n ti lọ wo ohun tí ó ń ṣẹlẹ̀ wọ́n sì ti wá jábọ̀ fún mi èmi ti gbé ìgbésẹ̀. ẹ bá mú bọ̀ ẹ bá mú kábíyèsí o. Ẹ̀wọ̀n oya lórí ìpínlẹ̀ rẹ̀. Sọ́kùn rẹ̀ ó lè. Kábíyèsí o. Ẹja tó ń darí inú náà tó ń iná lọ ní ìlú ìgbòho. Wọ́n ò sọ owó ọ̀la wọ́n ìwé ìpínlẹ̀ wà lẹ̀. Èmi owó tó bá ewé jẹ ògùn jẹ. Olórí ẹ̀ṣọ́. Kábíyèsí. Oya. Ẹ lọ ti arákùnrin Tinutubu. Ó ti ṣiṣẹ́. Ẹ gbélẹ̀. Ẹ má mú bọ̀. Ọmọ àlè. Ẹ má mú bọ̀. Ẹ wo bó ti rí gánà gànà. Irú ẹni. Yàyí làárọ̀. Ó yàyí. Ṣé pé arákùnrin ti ń da ìlú wa rú ni? Bẹ́ẹ̀ni kábíyèsí. Kábíyèsí ẹ fi lẹ̀ fún yọ̀gbá. Àpèkẹ́. Àpèkẹ́. Kó o bá lè mí. Ṣé ẹ pè mí? Ṣé oúnjẹ ò tí tó jẹ ni? Ó kù díẹ̀, ìṣẹ́jú díẹ̀ báyìí ló kù. Ebi mo rí gbà tó sọ bẹ̀ wọlé. Onú ọ̀mọ̀ ń bù lọ tẹ́ fi pè mí mo sì ní sáré wá jẹ yín. Ẹ mọ̀ bínú ọkùnrin alágbára tó wọ̀lú wá ń jọ sí tó lóun lágbára tó wọ̀lú àjèjì ọkùnrin mi àwọn akọ́dà má ti gbé. Wọ́n ti mú. Wọ́n ti gbé o. Mo wí ṣe èèyàn kan ó lágbára ni wọ́n kàn mọ yẹpẹrẹ báwọn ni wọ́n kì í bígbà tí wọ́n kí adìẹ. Agbára tí ò tẹ́ lè ju tàwọn akọ́dà lọ. Àwa wí ó lòun lágbá. Ẹ ṣe bó ṣe ti wà lákàtà àwọn akọ́dà kó máa yanjú ara rẹ̀ lókù. A jẹ́ wípé agbára òfútu fẹ́ tẹ̀ ló ń lò. Wọlé bá ń gbóúnjẹ mi. Ó dà. Àsorí ló yẹ mí. Témi àti ọ̀rẹ́ mi Alábí ti sọ pé àlọ́ sọ́dọ̀ arákùnrin. Bóyá yóò wo ojútùú sọ̀rọ̀ wa. Ìwà tí mo bá yé ogun ni mo bá. Ṣé Olúdùà tí wọn ò tíì lọ? Ó dà. Oúnjẹ yìí dà. Ìwà tí mo wá yé ogun ni mo bá. Ogun tí mo bá oje yí ogun lè ràn lọ. Ogun tí mo bá ogun iṣẹ́ mi ò lè ràn. Ẹ mọ́lẹ̀ wúrí yìí o. Ẹ kújọ́ mẹ́ta. Baálé yín wọ́.
Wọ́n sí nílé. Kò sí nílé. Bẹ́ẹ̀ni. Ẹ ó dáa. Màá dúró dẹ̀hún. Ìjọ́kíjọ́ lìbàdé, á bá mi níbí lìgbọ́n. Ẹ ìyá wa. Yóò pẹ́ díẹ̀ kó tó dé. Bẹ́ẹ̀ni. Kò ṣe wuli bẹ́ẹ̀. Kódà wọ́n bẹ́ mi lòṣùpá mẹ́ta lìgbọ́n, á bá mi níbí. Lòṣùpá mẹ́ta. Èmi ló ṣọwọ́ ẹ o. Kójú ọba tí mi tì yín lẹ̀ wúri. Láti gbà lọ́kọ̀ ẹ̀ ti ra aṣọ lọ́wọ́ ọkọ mi. Ọkọ mi sọ para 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 para. Ẹ lè fẹ́ jẹ́ mọ́lẹ̀ níbí lìgbọ́n. Ẹ ṣe fún lọ́wọ́ ẹ. Ẹ lè bẹ̀rù Ọlọ́run. Kẹ́ ẹ bá tí mi ṣe wọ̀ yìí. Kẹ́ ẹ tí mi ṣe wọ̀ yìí ẹ̀yìn ẹ̀yìn èèyàn yìí. Bí èèyàn bá ṣe ṣàánú yín, ẹlẹ́yìn ò lè ṣàánú yín. Ọtọ́ ṣàánú yín. Ká bọ́ṣọ sí yín lọ́rùn. Ẹ ṣe lè sanwó yẹn lẹ́tíjọ́ yìí. Èmi ò fẹ́ wàhálà o. Mi ò fẹ́ mi jà. Mi ò fẹ́ mi bínú ohun mi ló le o. Ẹ wo olè ṣẹ̀yìn káàkó mi fún mi lè gbọ́n. Àyòjáwẹ́ àyòjáwẹ́ ẹ gbà. Mi ò bínú ohun mi lálẹ́ lè gbọ́n. Mo ní mi ò bínú jọ ọlọ́jọ́ kí n dé. Ìyá wa ẹ mọ̀ bínú. Ọkọ mi yóò pẹ́ díẹ̀ kó tó dé. Bó bá ti dé, ìdájọ́ ọ̀la kò tù àìbá ẹ̀. Wọ́n wà kó wo yín pàdé mi lẹ̀. Kò lè ṣe bí ìdájọ́ ọ̀la láàlì gbọ́n. Ẹ wá bùsùn fún mi kí a sun. Ẹ fún mi ní kòdì kọ lọ́dọ̀ yín lè gbọ́n. Kí a ṣẹ̀ sùn. Bó bá tẹ̀sí mi dé lè gbọ́n jọ ọlọ́jọ́ láàárọ̀ la. Àárẹ̀ kò mí àárẹ̀ fún mi lọ́wọ́ mi. Kí ilé lè bẹ. Ìyá wa ẹni tá a fi ń sùn bí ẹni olówó ò lè fi sọ ẹni tálíkà ni. Ọtẹ mi lọrùn lè gbọ́n. Màá sun bí. Á bá mi níbẹ̀ mi lọ sọ wẹ́. Obìnrin yọ omi fa wàhálà lẹ́sẹ̀ o. Ọ̀sẹ̀ mi wá wàhálà lè gbọ́n. Ọ̀sẹ̀ mi fa wàhálà jọ ọlọ́jọ́ lẹ́sẹ̀. Gbogbo ẹ̀ wúlò lọ́rùn lè fi jẹ gbèsè sí o. Bẹ́ẹ̀ mi gara gàrí lẹ́ẹ̀mí rẹ̀ lùbọ́ lè gbọ́n. Ẹ̀sẹ̀ tijú. Bílù yóò bá gbèyìn. Ẹ lọ sí ìlú òmí ẹ. Ẹ bọ́ ríbi yín mọ́ bí lè gbọ́n ni ẹ máa gbà mí lè wúri. Ẹbí rú àwọn èèyàn wọ́n làbá tó pọ̀ yẹ gbà mí. Ìyàwó ẹ mọ̀ bí. Èyí tó yí wa yóò kúkú yí lọ náà. Kọ̀ọ̀kan mi ò bí nígbà òun kì í yí sí o. Kò bá dúró sílé yín níbi ká máa gbébẹ̀ kọ̀ọ̀kan mi lè gbọ́n o. Kò tiẹ̀ lè gbé bí yóò lọ ni. Ìyàwó ẹ mọ̀ bí. Ṣẹ́ni tó bá ti dàrí àárọ̀ la fẹ́rẹ̀ báyìí. Mo wà kówó yín pàdé ni. Ẹyẹ mọ̀ sí yọnu o. Ìyá wa ẹyẹ ká dìde. Ẹ má fi kúkú lẹ̀ fún mi. Ẹyẹ ká dìde o. Ẹ jẹ́ ń wà báyìí ẹ̀jọ̀ ìyá wa. Ẹmí ṣèlérí ṣẹ̀yí o. Ìlérí rẹ̀ wí o. Ìlérí rẹ̀ wí lìgbọ́n o. Ìlérí rẹ̀ wí chọ́rọ́chọ́ o. Mi ti gbọ́. Màá máa lọlé. Ó ti yé mi. Ṣùgbọ́n ijọ́ lè bá padà wá bí. Ijọ́ lè bá padà wá bí bí ìbá bọ́ mi lilẹ̀. Mi lè pààyàn lè torí owó. Káyé ti wà lìyẹn lìgbọ́n. Ṣé wá rí kulé fẹ́ sọ? Mi fún yín ní ọ̀la lìgbọ́n. Ẹ máa mú owó yẹn wà lọ́la o. Àmọ́ tó bá ti di li ẹ̀rọ ọ̀tún la. Ẹ̀rọ ọ̀tún la. Kíwì ẹ̀rọ ọ̀tún la lìgbọ́n. Bí n bá lè rí yín ni erukọ̀ ọ̀nà mi kẹ́ẹ̀kọ́ mi wá. Màá fojú yín rí mẹ wá lìgbọ́n. Èmi ló sọ wẹ́. Màá fojú yín rí mẹ wá. Olóògbèrè onígbèsè aláìlétìjú. Ó yẹ kí a máa lẹ nǹkan mọ́jú ká máa fi ìrìnkiri ẹ̀wúrì ni. Ẹ̀yin onígbèsè ọ̀dàlẹ̀ aṣàgbọ́n lòru ẹ̀ rí un ṣí o. Aláìlétìjú ò pọ̀nú. Àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀ tí wọ́n jagun láì ṣẹ́gun. Wọ́n jagun wọ́n bógun lọ kí máa yí ṣẹ́ bí wọ́n. Bàbá bá mi ṣe kí máa ṣe bógun lọ. Ara ń tàn wíre o. Ara ń tàn wíre. Èmi ò mọ̀gbà tẹ́lẹ́dùn ó tó yọ wá kúrò nínú gbogbo wàhálà yìí. Ní kíákíá báyìí ni yóò yọ wá. Bó ṣe máa ń sọ náà nù. Bó ṣe máa ń sọ náà nù. Èmi ń wọlé lọ. Kí ni ìwọ sì tó mú? Èmi fẹ́ ẹ̀ ó ní nǹkan tí ìwọ sí. Ìwà tí mo wá yé ogun ni mo bá. Ẹ̀gbọ́n mi, ìjọ ọdún ò ṣàgbọ́nu gan. Èmi àtọ̀rẹ́ mi ọ̀jẹ́ léèrè. Á da kíní kára náà ń pè é. Báwo á dára kára o? Ẹ má dára tí ó bá nǹkan jẹ́ o. Lè dára kára tí ó jẹ́ mi wá lọ. Ṣùgbọ́n ẹ mọ̀ pé eléré gbókìtì wa tá a wọ́n gbé o. Ó di dandan ká gbé ń jọ́nà. Mo ti gbọ́. Kínú? Kínú ẹ̀gbọ́n mi? Kínú? Kínú? Kínú ṣe yín? Ẹ̀gbọ́n mi, bí bó bó ní ṣe ẹgbẹ́ ṣé mọ́ ṣe nù débi bá ti ń pa yín ẹ̀gúngún sọ pé mi ń pa yín ká mọ̀ lọ ahéré. Ọ̀rẹ́ bí kò lè lè. Kí ni wá ń ṣe yín? Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, bó ní ṣe yín? Ẹ mọ̀ tí pajú dé. Ẹ wá lọ kó ẹgbẹ́ mi o. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi. Ìwà tí mo wá yé ogun ni
mo ba ogun ti mo ba oje yi ogun le ran lo iwa ti mo wa ye ogun ni mo ba ogun ti irun re yi sa mo fi gbogbo gba dan lorun olowo ri mi ori duri mi o mo un di dada ogun ise mi o tin ba tin ri bayi ife re sa mo gbona lokan ah akan mi o mo ti fe kori kan ife egbon mo de ba bi ibi le wa emi atagbon mi odekun mi odekun mi oku ege la wa ta tin sanko ta tin sanko ta de ni gbogbo iye to ba se ba no ba nlo le egbon mi se lo lenu egbon mi ti ku ede ma loko egbon mi ti ku ede ma lo egbon mi ti won jagun la isogun ọ̀rẹ́ mi àpẹjẹ. Wọ́n jagun wọn bógun lọ. Gbogbo tó kún lọ mò ń gbọ́. Tí mo bá ní mi ò gbọ́n tó ń ṣẹlẹ̀ irọ́ ni mo fi pa. Àmọ́ sùúrù ló máa ní o. Wo, má fi ronú ṣe rẹ̀ léṣe. Tó bá ń ronú tó ń ronú tó ń ronú. O mọ̀ pọ́jú orí àá máa dínkù. Ọ̀rẹ́ mi àbẹ̀bí, kí ló fẹ́ kí n ṣe? Kí ló ní n ṣe? Wàhálà ń pọ̀ jù. Ojoojúmọ́ bí ẹkún àpọ̀kọ̀jẹ. Bó ní gbèsè ti ń wá. Níròyìn ìbànújẹ́ ìdílé ọkọ mi ò jẹ́ ń gbádùn. Ọjọ́ wo la fẹ́ sinmi ogun? Ṣó dìgbà tí ń bá gbégbá bárà nínú olùwà yìí? Kó tó rí ojú ni. Owó kò sí. Kò tẹ́ ẹ̀ sírètí ọjọ́ ọ̀la gan. Ẹ kúlé o. Ẹ kúlé. Lo abọ́kọ̀ mi. Ẹ káàbọ̀. Ẹ lẹ. Àpékẹ́. Bóò ni. Àlọ́pẹ́. Ilẹ̀. Ẹ̀rọ. Baálé mi. Ó àyà mi. Wọ́n tẹ́ni ẹ fẹ́ gbé wa àrí nǹkan kan. Sóòrí bí mo ṣe ń gbé kòkó ń bọ̀ látòkó. Ìyá olóbì tí máa ń gba kòkó lọ́wọ́ wa. Òun ló gbà á. Ó sì dá. Ó wá ní tó bá dọjọ́rọ̀. Kò wá gbowó. Bóyá tó o bá ti lọ, ohun tó lọ́ọ́ gbé, kọ́ ọ kúkú fẹ́ kan gbébọ̀. Ọ̀dà ẹ ṣe. Àpèkẹ́. Bó ni? Bákan náà lọmọ sórí o. Ọ̀rẹ́ mi kọ́. Ó wà bó ṣe wà o. Mo nígbàgbọ́ pé kò sí gbọ́n mi sí omi òtó láàrin ẹ̀yìn méjèèjì. Rárá o. Èmi ni mo ránṣẹ́ sí ẹ pé mo fẹ́ rí ẹ. Lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní ìdílé yín. Ìdílé ọkọ rẹ̀ ní pàtó. Gbogbo bí àwọn ẹ̀gbọ́n rẹ̀ tó ṣe ń kú pé tó ń kú pé tí ìbànújẹ́ ń gorí ìbànújẹ́ lójoojúmọ́. Iyì ń tó láti fa ìrẹ̀wẹ̀sì ọkàn. Ogun jẹ́gbèsè lónìí. Jẹ́gbèsè lọ́la. Kí àwọn ẹni tẹ́ ra nǹkan lọ́wọ́ wọn kán wá máa yẹ̀yẹ́ ẹyin lójoojúmọ́ láàrin ìlú. Ó tó kí èèyàn kó fi ìbínú àti ojú títì kó jáde kúrò nínú ìlú. Àmọ́ ìgbà ni. Ó yí wa ni. Yóò yí lọ. Bàbá ọkọ mi. Ọ̀rọ̀ yìí ń tojú sú mi lọ. Ṣùgbọ́n tí n bá ti ẹ̀ ní kí n rò kí ni mo fẹ́ sọ nù ẹ̀. Èmi ò sì fẹ́ kọ́kọ́ mi kú báwọn ìpín ẹ̀ ti ń kú. Ọ̀nà àbáyọ náà là ń wá. Ọ̀dà sórí ká a tó rọ́nà àbáyọ ẹ̀mí ò wáyẹ kó ti kúrú. Kẹ́mi má bàa kúrú ọwọ́ rẹ ló wà. Ọwọ́ mi. Nǹkan tí mo fẹ́ sọ yìí. Mo fẹ́ kó fi sí ọwọ́ àlàáfíà rẹ̀. Ṣòrí ní gbogbo ìgbà lóòrèkóòrè rí dájú pé o wà lọ́dọ̀ ọ̀rẹ́ mi Ọ̀jẹ̀bámbí. Nítorí bí ọkọ rẹ Ọ̀jẹ̀bámbí tó bá ṣe bẹ́ẹ̀ tó lọ ní ìrẹ̀wẹ̀sì ọkàn tá a rẹ̀ débà. Yóò kàn wọ́n náà gbogbo ọ̀nà láti má jẹ́ kó rí bẹ́ẹ̀ ni wọn yóò ṣe kí ni. Eré yẹn ni wọn yóò máa sá. Wọ́n fún láyè láti ronú.
ma si je ko ru arukan o mo ti arukan ma nse lara omo okunrin o ma fe ko asun dani eh to ba si wa sele a kan won na a kan emi na iyen ni mi o fe ko sele iwo ni kon lo si le dawo re duro ojojumo pa peto si ninu so gbo mi o da n go gbianju agbara mi kele dua fun mi se eh gbogbo nkan temi na ba si ri ma tun ba fi ranse o kan je lenu ojo meta yi opolopo won eyan lo je mi na lo wo emi o si ebun ka ma lo sin gbese lojojumo bo se jenu o da e seun baba ko mi ko to pe e pe fun wa ase eso si ni yeyin atore yin oje banbi iku gun oni jagba mo yin lowo atemi o tori ah in fe dopo mo si kere na o ti fe ma lo nu ah abi kin le yaju soko mi oje banbi o se koko eh ore mi abebi o ile to lo o ah o ti ya ni o abi da bale ah esin ra esin ra yin siwaju ore o yo re ehe seri lori ta so ko si wa la mo yanju e die die nu eyin ara mi gogo gege bi mo se nso fun wa Jesu ni pe lai se wi pa tu eniyan bi ko le wo ojobo orun mo mo wi pe e le ma ro kaye fi loro ije ja ko wonu ya wa ki yawo si tutu wa bi lele keji bi gogo wa si mo pe ko se se sugbon o so wi pe ohun ni ona otito ati iye ko se ni keni to le wa si odo olorun ni oke orun ibi ta n lo yi a ma tete ku nbe ni rala emi go fe pe eh tori mo ni se tin fe se nle o da lai se nipasẹ jesu ah ah nitori ibi eyi e fa aye yin fun jesu ke le ba ri jọba orun wo tori re ni mo se n ba yin soro pe ke yi pada ah abeni bo ni ni le tin gba fe baba o ma kabo enle o bo ni enle o Awanu ati abeni ekujoku awanu eyin eyan gege bi mo se nso eyin na fa yeyin fun Jesu lai se wi pe e se yi ijiya ai ni pekun ni e je ka fa ye wa fun Jesu Christi lai se yi ijiya ai ni pekun lo nbe nbe o lai fa ye wa fun Jesu Christi ewu nbe nbe gidigidi mo de mo pe ko se ni kankan ninu wa to fe jiya ai ni pekun orisa bibo ese ni si olorun se orisa to leti ti o fi gboran eye to loju ti o fi riran eyi to lenu ti o le fi soro o ma ga emi o riru eri o se kini ka wa ti poro luisi o mo di kaye fi mo wa lowo ni gbogbo ti ara ilu fori kori ah oro kabiyesi yi o fe yi wa mo o le ma se kabiyesi o si le jawon iso kabiyesi e mo boyo ti gba bode fun mi iya lode o iya loja se ki se ni isoju gbogbo awon oloye pata la fori kori ta fi kun luku be ta won fi okunrin sinu tubu ki kabiyesi wa gbeyin bebo je ko re tu sile lati e fi to wa leti mo ah e dakun se kabiyesi le gba bode fun wa ninu ilu wa o ti gba bode leyin na ko da mi loju e ja lo odo kabiyesi ngba ba debe ohun ti kabiyesi ba so a ma gbo o do gege bi mo je ba yin so e wu orisa be nu ko ti gbogbo nu nbo nbe ba gbe bo ro ba leni ngo ba de ojo ke je ba debe e ti nbe bo nbe en ba nbe komo run bi ohun lo fi ja si pe orisa yin lenu ko te le jeun debi pe yo soro orisa yin o le gba yin Jesu Kristi nikan ohun lo ni agbara lowo lai se wi pe e fi aye yin fun Jesu Kristi iya eni pekun ni o iji aye raye si ni pelu
e fi aye yin fun Jesu tori wi pe ki e le ri ijoba orun wo Jesu Kristi ohun nikan lo ni agbara lowo agbara lati gbani lowo ogun ese lowo ogun esu lowo ogbenu gan lai gba Jesu o si bi loko te n lo ninu ogun ina orun apadi ti be ni ah Iwo ko ni wo bi sinu tubu. Emi ko ni wo wa nu tubu. O sinu tubu. Omo Olorun oga ogo ni emi je. Eh? Lati ojo ti emi ti fi aye emi fun Jesu. Omo Olorun oga ogo. Lemi na ti di omo Olorun. Eh? To ba je ri pe o seese ka ti Jesu Kristi mo nu tubu. Emi na yo wa nu tubu. O lo to je tele ku abi o da farabale nigba ti mo ba te pelu re Jesu re yo lo won omo ri a mo lodo e ba yo ko awon kan ti gba bodo won tu o sile gbogbo olu yo gbo se le ki se iwo na fi le tubu emi ko o da ko bu eyin eyan mi e fi aye eyin fun Jesu ke le ba ri ijoba orun wo alaafia fun yin o kabiyesi o iya lode iya loja arakunrin ajoji ta re mu ta bi segesege de lowo ta si fi de lese ta wa re ti monu tubu le ri wa pe ri e ja mo ohun ta so be gbogbo ni ra so jare otun e se o to nkewe o wa nsoro bi amukun meko oro re o si jo mi loju ngbo oni ku o lenu le na lo joko le si bi omi adagun awa ta jade ta ri tin sele nilu awa la moro gidi wa bi iya loja o je dale ti ki ba se wi pe kabiyesi wa lori joko oloyotun o ti ba se fun oloni ara re ba ko iya lode e fi le se be ri bo se ri sure kabiyesi o iya lode iya loja kabiyesi se boro ti ri le ti se sohun kabiyesi o agola bi o kabiyesi o ewe soba mo ko ri ade o mo yin ga o tun mo yin ka o si o ah kabiyesi kayefi la omo kunrin ti ati monu tubu mo mo ri ni si to n ba won eyan kan soro ah mo wa ni bawo ni kabiyesi o se wa tu arakunrin oda yin sile tawa ta je oloye nilu o si mo emi o ni je to ba ba se bu ni ah mo wa so pe iwo ko yi ko la fi sinu tubu ni o lo un o mo o ko la fi sinu tubu a le ti o mo nu tubu nigba ti Jesu o wo nu tubu ta ti le ti Jesu mo tubu a le fo sinu tubu mo ni ha mi ni na oju wa ni o si sugbon kabiyesi ko da ah ko da aye fi ni balogun kabiyesi o o gbera nisin mo fe ki o lo sodo eso lo foju re mejeji wo boya ajoji okunrin ti a fi sinu tubu yi nbe nibe ko si wa mabo fun mi dide ko sare lo kabiyesi o kabiyesi o a o jode be kabiyesi e ja wa lo re foju agbawo a lo a jode be emi lo foju bi bayi a jode be yo jo soju wa ni yesi lo le meke Balogun iya lode o ma wa nbe kayefi lagba ile je ah ibe ko e so pere ri ah balogun oju mi mejeji bayi mo fi rara kunrin yi mo ri ah e mo ti wolu yi o ka mo safara o Ala ile. Ba ko mi ara. Eh ti sanu. E ba n bi oko mi. E ba n ba soro. Ko je. Be ni ko mu. Lati gba toro yi ti sele bayi. Koda ko sun mo mi. Ara ri ole. E ba n be da ko ma je nso po keke.
abi mi si yo wa kule kiku to de ni ah e wo eleyi ti fe su emi o ore mi o je banbi se iyawo re se so se bo se ri mu ah o wa ni je ki ku egbon re o je kun mi o wa ni je ko ba e ni gbogbo aye je bayi gbo temi ori bibe se won ni egbon ori fifo ni wo amọran temi o fun o on ni pe ko jeun ko mu a si wa woro ko sada ka woju tu si nkan tin sele ijoko re kini yo bi ko le bi nkan ko le bi nkan kan oje banbi se o ranti egbon re oje tola toku se o ranti egbon re ekeji na to titukun oje kun mi tun re o titukun se n se pe ijo lowo nu abi owo gba kire si re lo sibi to ye ko gbe si ni e le le o oje o se da ti mo ba yin wa kilo o se je gbogbo igba lo mama dada ni lo mama dada oloko ode ni rara eyin gan ni mo wa ri se eni eti yin di si gbogbo n to n sele ninu ebi wa gbogbo awon oje to n ku ninu ile wa se e fe le gbo kankan abata yin wa ta kete bi eni ti obodo tan Aje mariwo lori o ti regu ki le wi o gbo nti mo wi won o gbo eh kin tun so abi be ni mo ni mariwo lori o ti regu wa nbi ni suru so ri gbogbo awon to daruko oje abi oje abi oje yin ko seyin mi ko seyin yin mo ti pinu re pe ko si kan ninu yin ti o pe omo ogoji odun be ni eh ko jeje be baba ode wa nwa ode wa nwa wo lo wa nro se baba ode wa nwa to ti ku lati nkan bi odun mewa seyin wo adaka tete to baba iwe to ba lo ko ma wo ditu si nkan tin sele yi o to ba ri nti mo ri baba ode wa nwa ai fa mo ko mo lowo soro to sele tami lenu e ami lori e eh wo to ba dojoro ka to baba iwe to ba lo e mo gbogbo re nbe fun wa abi ko buru ah ko jeun yo jeun wo le ko lo gbo nje wa yo jeun wo yo jeun nje re yo jeun ba tun dale yo ji o ah wo la mo da la bi o le se so ba o ko ti nbo omo kan ni lo waye layi logun ipo kipo te da wa laye lo o si ku ore eyan ti egbon ko re iya mi a ma se ri mi eh kini to sele gan ebi oko emu no dagbere fun aya won pa won fun lo e wo oku won no gbe wale ah ikule abi amo o eh Oluwa yo dawo ibi duro. Ami o. Suri. Isele tin sele. Ni idile awon ko ri. To je pe ni gire tun ba ti le fe mi le ogoji odun. Ni won ma nku yi. Ah. Oni banu. Ke se nkan to da o. Suri. Lati gba ti emi ati iya re ta ti barakunrin mi pade ta si ti gba gege boluwa to le gbalawa o ni gbesi aye wa ti yi pada ta lo njolu ta ni mi o mo nkan te nso se bi n te fi le wa lowo ta si mo ninu ilu yin pe o sa gbenu gan a ti wada mefa o la nsin e won to le tun gba iyo oye mi o o seun
o kun ku paro sugbon je wa fi yi o ona abayo nbe o ona abayo ke be ni sa tun rona abayo mi to ju ti ogbenu gan lo ni ah baba mi emi o ro pe yun se se o gbogbo awon to ku ni dile oko mi to ba ti fa gbogoji odun ni emi o ro pori sa kankan to wa o tun lagbara ju gbenu gan lo orisa gbenu gan orisa gbenu gan ke awa ma ti deda titun alaye re gan nu awa ti di eda tutun orisa ohun oloju korina o lenu ko le fohun ibi o wa loju kan na ni sa nbe lati je yi eh baba mi iya mi ele deda titun se won tun yin dani abe esun eji ara yin wa yi pada mi ko ye mi o se je won salaye fun o sure en to ba ti le gba okunrin ti won fi le wa ni to ba ti le gba gege bi oluwa to lugba la re gbogbo nkan ti nse laye lorun lo ba tan bo ton ni bo ba ti se tan lati gba nsin lowo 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 eh gba gere ikan senu eleyi senu eh o ngoni owa jade o sa hun mo lagbara o lagbara se okunrin ni abobin se eyan pupa ni abi eyan dudu o ga abo sora ko ye mi ibo loju bo re gan lati lo mo po oni lati gba sile aye re gege bi oluwa to lugba la re bo ba ti le gba o ton idi abajo ni tabi iwo na ba de da titi da titi ah won gba kiki pe toko mi o ba sa ti ni ku oro ti gbenu logoji odun bayi o ah n si fe ku toyi mi ti bimo o re oni ku oda gbo kan soke bayi ma wi tele mi so pe Jesu Kristi olugbala Jesu Kristi olugbala omo Olorun oga ogo omo Olorun oga ogo dari gbogbo awon ise mi jimi gbogbo awon majemu ibi ti mo ti bori isa idile baba mi wo majemu aito aiye ti mo ti wo pelu orisa ile wa yi pelu orisa ile wa yi ba mi ma fo won bayi ba mi ma fo won bayi mo setan lati di omo re o mo setan lati di omo re oruko mi yo kuro ninu iwe iku ati iwe orun apadi oruko mi yo kuro ninu iwe iku ati ti orun apadi ko si ko oruko mi sinu iwe iye ko si ko oruko mi sinu iwe iye aha lati oni lo lati oni lo mo fi igbesi aye mi fun o mo fi igbesi aye mi fun si ma dari mi ami ami die die na oni baba mi oruko Jesu oruko Jesu emu tori pe omo yin ti gba ti yin bayi e gbere gba o sori gbogbo ti iyawo re to fi lo e to ni o wa se o gbodo gba si lenu o ah iwo na wo ese ajejun se ori ninu iluwa yi arakunrin ajeji so ti lohun na re ninu iluwa n o riri erin re sin pa mi enikan wa de o de ta ide o wa gbe esin kan o gbe wa da wa ninu ilu pe ka ma gba ka wa fi esa ti wa sile o sa gbenu gan ma gbo si won lenu o ma gbo si won lenu o gbagbo da o n o ni gba a pe ke iyawo mi loru lopo igba se ni mo je ni wuye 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 bi n pofo ni n omo lati igba to ti bere re lo ti n se awon igbese kan a ma gba awon igbese kan ti o se yi mi o n ba won ajo nu soro nu won ti fe ba ti eje egba mi ore mi se se pe o ti so fun pe o ti gbo iro o yo ba ti eje to ba gba o won so fun o yo ba ti eje wo towo siku won ba mu e o ko sinu panpe won nu gbo temi mo fe bi o o sa yen o riri o o sa ti wa o sa gbenu gan ori ninu iluwa bo ri oriri se ba moju bo re a si n ba soro beeni o si n gbo ti wa kila to n fe kila to n fe wo ma je ki won lo po ko banuje fun e o anu iyawo re si n se mi nitori ti o sa gbenu gan ba gba mu
o sagbenugo yo fi lakalaka yo saye re ba si wasu eh oro to ba si tabara le yo tabara oko ti re na alabi o ye ko jeri mi pe un o je gba ru e laye eh agba o lo da fun se mo ri ona o ti lo nu mo ti lo ma gba o un o gudo gba ah anu ore mi si nse mi di yọpọ yọrin gbọ mi somi o to bayi ngba mi o eh da bo da bo e titi o hmm pelore mi o le ku ko si ku loju re hmm nitori pe omo wo ku loju owo omo ese na ki zin ku loju ese binu ba ku a feru boju bo gede ba ku a fomo re ropo iwo sire o ti bimo o le ku lai mi lai se po lomo laye apeke fokan re bale o bi tin se eh o je ba bi o ma ni awon ibere kan ti mo fe bi e omo dun mebo ni egbon re o je kun ni nigba to jade laye iyan deni egbon re oje bode omo odun mele ni awon na ko to di pe won fi ile ton fi sasobora iyan wa ton sibe o egbon re oje to la nko omo odun mele gan na won na ko to di pe won je lodu an pe sori gbogbo awon to daruko oje abi oje abi oje ko seyin mi ko se yin yin mo ti pinu re pe ko si kan ninu yin ti o pe omo ogoji odun eh apike boko re o ba je le soro se bi won lenu to fi da mi lohun omo odun melo wa ni ore mi o je banbi to joko re omo odun mo kan di loko eh leyi to je pe ye oku odun kan ko na pe omo ogoji odun ye Don't go go lopo eyan wa fun mi jare ah oje yi ogun le ran lo baba o ah baba awon wo nu ah ala bi kai baba ah abuke egba mi o se o si ki lo sele abuke baba eh oje ba nbi mi o oje ba bi ore re o ti pojude oje ba bi ore re be ni Kalogbe wa. To ba de yi. Yo fese rin jade. E lo gbe wa ti e ja. E lo gbe wa. Iko ki po te da wa laye lo jagun. Olorun mi se n to ni. Apeke. Mo mi da. Apeke ki lu de. Iya apeke. Egba mi. Farabale. Ọkọ mi ni. Ọkọ mi ni o. O ti parile. O ti parile. Apeke. O ya farabale. Apeke. Ọkọ mi ọgbọdọ. Mo ni ko o fọkan balẹ. Ọkọ mi ọgbọdọ. Ni suuru. Ṣé o ni gbagbọ? Ọkọ rẹ ò ní kú. Akọ wípé àwa kì yóò kú kú kankan o bí kò ṣe yíyẹ. Láti máa fọ ògùn ọlọ́run àti máa sọ tọ́lọ́run ṣe ní ìgbésí ayé wa. Kò tó yí òun.
ko so to ma soko re o tori mo ni igbagbo yen bo ba ni igbagbo wo le jagbadua e wo ko se ko te ni se ti ni se omo mi wo le jagbadua wo le jagbadua oruko jesu amen mo ni bi ti oko re wa yen mo ya olorun alaya ko tu sile amen kuro ninu ipo ku ko tu sile amen o so bayi pe agbara jinde o agbara jinde o wonu igbesi aye re lo aha o ya ko soja alaye re e so da duwa aha e ta olorun alaye o ya tu oko re sile soja alaye soja alaye soja alaye soja alaye Jesu Kristi Oluwa wa Amen Jesu Kristi Oluwa wa Amen so pe agbara jinde agbara jinde wonu oko mi lo baye tu sile ni oruko Jesu agbara jinde o ya wonu oko re lo tu sile tu sile tu sile Alabi baba oro je ba bi ogun oni kan ta mu kekere ṣùgbọ́n gbà tí mo wá wo bí ìran bàbá mi pé kí láàsì wá ṣe báyìí ohun tá a ṣe rè ó lọ rè pé àpèkẹ́ wá ó wá gbé ẹbọ kàkà sí kàkúráyà bíi bẹ́ẹ̀ kọ́ àgọ́ kọ́ lẹ́yìn ọmọkùnrin. bàbá kápèkẹ́ gbẹ́bọ. bẹẹni yóò gbé ẹbọ kàkà sí kàkúráyà bíi bẹ́ẹ̀ kọ́. ọjọ́ bá ń bí lọ́nu. ṣe rí ọ̀rọ̀ àpèkẹ́ tẹ́ ẹ dárúkọ òun ìṣe ló dà ń pé òun àti àwọn òbí rẹ̀ wọ́n ti fọwọ́ ra ẹ̀sìn àjòjì wọn wọ́n ti fọwọ́ ra mú o. ọ̀rọ̀ ẹ̀mí la máa ń sọ yìí ṣé ọ̀rọ̀ ẹ̀sìn la ń sọ báyìí ni àbí ọ̀rọ̀ kẹ́mi kọ́ mọ̀ bọ́ tó bá sì lẹ́mìí ọkọ rẹ̀ ló a jẹ́ pé yóò gbé ẹbọ tán bàbá mi ní kó gbé bíi bẹ́ẹ̀ kọ́ àgọ́ kọ́ lẹ́yìn ọmọkùnrin o. ọ̀rọ̀ náà wá sọ sí ni lẹ́nu kò ṣe é pọ́nlá. ìyọ̀rí ẹ̀wẹ̀wẹ̀ kò ṣe é tù dànù. àpèkẹ́ o ti gbẹ́bọ̀ bàbá yóò gbẹ́bọ̀ ọ̀rẹ́ mi ò gbọ́dọ̀ kù ọ̀jẹ̀ bá ń bí mò ń bọ̀. ṣe kọ́kọ́ ṣe wọlé. ogun tí mo bá ogun iṣẹ́ mi ò lè rán. àpèkẹ́ sì ń kọ́ mi lómi. ah àpèkẹ́ ó dà ó dà ó dà ó dà sórí bí mo ṣe rí ẹ yìí ló ti dà ẹni à ń wá lọ ọ̀nà là ń kó. arọ ó wà lálàáfíà ọ̀dọ̀ bàbá ewé tọ́ba ni mo ti ń bọ̀ bàbá ewé tọ́ba sì ń jẹ́ kó yé mi pé ara ọkọ rẹ yóò yá ọkọ rẹ yóò gbádùn àmọ́ ọwọ́ rẹ ló wà. ọwọ́ mi bẹ́ẹ̀ni bíi ti bóònù. bàbá ewé tọ́ba sọ wípé a ní láti gbẹ́bọ kàǹkà tí ń ka múláyà láti jẹ́ kí ara ọkọ rẹ lè yá ìwọ lọ́ọ́ sì gbẹ́bọ yẹn ní hòhò ló bá tọ́. ẹ tún wí ọ gbẹ́bọ ìbò èmi orí mi ẹlẹ́dàá mi kọ̀ kí n gbé ẹbọ èmi àpèkẹ́ n ò lè gbẹ́bọ o ní ìhòòhò. àpèkẹ́ bí n bá gbó ẹ yíké o fi ń dá mi lójú wípé ọ̀ lè gbẹ́bọ. àpèkẹ́ títorí ọkọ rẹ mà ní ọkọ rẹ ti ń jẹ́ ọ̀rẹ́ ẹ tèmi bínú bá ń bí ọ má wàá bínú délẹ̀ jọ ṣé ká gbẹ́bọ kára ọkọ rẹ lè yá. ẹ̀mí ọkọ rẹ là ń sọ nípa rẹ yìí. èsì tí wọn mọ bínú torí pé ká kọ ara ọkọ mi ó yá a ní ìlè gbẹbọ. ọ gbẹbọ o. ọ gbọ́ nǹkan tí mò ń sọ. mo lọ gbẹbọ. ara ọkọ mi ó yá. ṣé o fẹ́ pọ̀ ọ̀rẹ́ mi ọ̀jẹ̀ bá ń bí ni. ẹ wo mo ti fẹ́ máa yọ ti àpọ́nlé kúrò ń bẹ́ o. ọ rìn mi fi. mi ò lè gbẹbọ. ẹ wo ẹ wàá padà lọ bá ewé ṣe àbí ewé kílẹ̀ pé yẹn ẹ lọ bá kẹ sọ fún pé èmi o àpèkẹ́ n ò lè gbẹ́bọ ara ọkọ mi ó sì yà ṣe é gbọ́ n lè gbẹ́bọ. àpèkẹ́ ha ṣe ìyàwó nílé ìyàgbé sanwó ná. àfikọ́ lọ́dún kó wá gbà ní ẹni wáyé láyì lóko ló wáyé láyì lóko kípokípo tẹ́ta wà láyé ló ń jagun. Ọlọ́run ló lè rẹ̀ dá lọ́wọ́ kólúwàá gbani. Àmójúre ìkọ́rẹ́ lọ́wọ́. Ọmọ mi. Báàmì. Bí wàá nù nǹkan. Ẹ wo lórí ọ̀rọ̀ ọkọ mi náà ni. Kí ló tún sọ̀dẹ̀ bá ń bí? Ibẹ̀ mo pa ara ẹ̀ ò tí ì yá. Bàbá.
Baba wait Baba. Abi. O ti de. A pe keda. Baba. Eh? Shamba ti fo. Ah ah. A pe ke so pe won o le gbebo. Won o je kini? Ohun o le gbebo ni. A pe ke so wi pe esin to hun gba nsin. Ah o. Ko faye gba hun ko hun ma gbebo mo. E sha ma. Eh ore oko re. Eh lo ba ni. Pepe si o. Odo eh ewe to ba baba o ni fa eh. Ki sha abi ki wa gbebo oru. Ah. O wo omo lu abi ta lo ko mi le ja. Eh Jesu mi o ni je. E bobo o. Eh esi wo ni wo wa fun. Agbari bija. Soro esin la so ba ya bawo emi. Omo birin yo ro re o. Oda wa gberu re. Baba. Wa gberu re. Ah, baba. Ko so ti mo le se si. Mi o ti fe ko ku si mi. Tori ateyin wa re ko ni da. To ba mi le ku si aipere. A je pe iwo ri ku kan o. Eh? Ah, baba. Lai se pe atan. Ni dile ti a si ma nle mi gigun. Bi ogorun odun ni. Je pe ru n ba mi legbe kan gbe mi fi gboya da lohun o pe n le gbe bo kankan o da ba un so ori bo se fi gboya da lohun yen gan lo da tori pe akọ wi pe Olorun wa o fun wa ni emi eru eh o tun ko se emi agbara ife ati okan to ye koro a o gbudo tori ba forisa korisa mo be ni etutu eje Jesu Christ ti Nazareth ni to ti se lekan so o ti pari gbugbe padapata emi ti eje ko ye pe n le fori balẹ fo sakosa kankan mo ti yawo e ba ti do pe ohun o le gbebo a je pe wa gberu re baba e ma ro ta peke to fa kekori to ko jale pe ohun o ni gbebo e wu lala temi ati emi ore emi oje ba nbi ejo e ba wa woro ko fi sada alabi ona bayo ko to wa wa re o tori pe oju amoju sanu so ngbo mi a le fori balẹ fo sa mo laye laye tori pe awa ti gba Jesu gege bi Oluwa ati Olugbala wa o seun koda baba re ti fi to aji irere leti awon go tin gbadura fun wa pelu won gbadura kekan won gbadura kekan o lo re bu erupe ibi ti won si olubi oje ba nbisi o buwa farabale ko gbo o o tun lo si ibi ti won si olubi apeke si o gberupe be wa abi oye obi farabale ko gbo mi idi ta fi se yun ni pe erupe mejejun la fi se etutu nitori bi pe ni idi la won keke enu wa mo gbu nibe a wa si yen se etutu da pada laarin awon mejeji apogbo nbi erupe un la wa fi se kini la fi se etutu ti ele yo fi wa laye o a jo si ra won ni abi oye oba o je bo si je baba lodun wo sodun wo ibo ni ti wa ri ko sona mi mo ona abayo ko to wa to duku ni bi be ko ohun ta fe ko sele je sele o da awari ni yawo wa nkan obe nitori ore mi be ni ko sibi ti ni de o kari mo nbo omo ko o kari eri mi to Eje lo ko wa tu wa sile eje to shan ni kavari
ko wa tu wa sile eje to jeje lo eje to jeje lo ko wa tu wa sile eje jesu ni ka ba ri ko wa tu je ba mi ko wa tu wa sile eje ko wa tu wa sile ko wa tu ko wa tu jesu oluwa wa a o wole adura a o gba adura wi pe ki oluwa ki o nawo agbara sinu aye oje ba bi ni wakati o ni oruko jesu ni oruko jesu ni oruko jesu oje ba bi o gba tu sile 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 ni oruko jesu gba tu sile gba tu sile jesu oluwa wa jesu oluwa wa asa ti ko wi pe nipa se oluwa ohun gbogbo di sise a o gba adura ni wakati owe pe ni oruko jesu gbogbo agbara ota to di oje ba bi mo ne ki o gba itu sile lowo won adura ni oruko jesu ni oruko jesu ni oruko jesu oje ba bi asa ti ko ni pe ni pa so ohun gbogbo di sise ni pa so oluwa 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 bẹẹ ti sise jesu oluwa wa ni oruko jesu oluwa wa o tun lo gba adura ipe ki eje jesu ki o wonu omi eran ati eje re eje oje ba bi ipe ki o tu gbogbo agbara ti o de mole ki o tu gbogbo e ko foka ni yanyan adura ni oruko jesu ni oruko jesu jesu ni oruko jesu ni oruko jesu oje ba bi bẹẹ ti sise ki eje jesu eje jesu eje jesu wonu oje ba bi oje jesu se tu sile fun oje ba bi se tu sile fun oje ba bi oruko jesu oje jesu oje jesu oje jesu eje jesu eje jesu eje jesu eje jesu eje jesu se tu sile fun oje ba bi se tu sile fun oje ba bi jesu oluwa wa oluwa ni emi ni olorun gbogbo eran ara o n ko asoro se fun mi bi a wa gba adura a gba adura olorun gbogbo eran ara o olorun gbogbo eran ara o gba akoso oya adura jesu ni oruko jesu olorun gbogbo eran ara olorun gbogbo eran ara gba akoso se tu sile ọ̀rẹ́ mi etí rẹ nílò kìlọ̀ fọ́kọ rẹ kó dẹ́yìn nídìí làwọn ọ̀jẹ́ bá ń bí owó tí mo ní mo fẹ́ yẹ ọ̀rẹ́ mi ni ó dá padà ó orí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ nídìí làwọn ọ̀jẹ́ bá ń bí kọ́kọ rẹ má lọ forí kù kó má forí kó jàǹkárí wàá bọ́ nlé mi sì fẹ́ kọ́kọ rẹ fi pín ṣèfàjẹ ni o àánú rẹ ń se yín ọ̀rẹ́ mi bọ́kọ rẹ sọ̀rọ̀ kó dẹ̀yìn o tèmi ò jù báwọn lọ. Dúní. Ọ̀rẹ́ mi. Ṣé n tó fi pè mí wá síbí nìyí? Ṣé kò tó torí ni? Mo rò pé o ti jáwọ́ ni. Ṣé pé o ti jáwọ́ nínú kó máa ṣe ṣọ́ṣọ́ṣọ́ láti kékeré ẹ̀? Ẹni nu. Dúní. Fọwọ́ mú ẹbí ẹ kó fẹ́ bí mi lẹ̀. Fọwọ́ mú ẹbí ẹ sórí tó bá ní nǹkan gidi tó fẹ́ sọ pé mi. Tó o bá ti ní nǹkan gidi lẹ́nu má pè mí tó bá pè mí mi ò ní dá ẹ lò dúní ẹ̀ mélòó ni mo pè ẹ́ mẹ́ta ṣé o gbọ́ mi dáadáa ṣé o gbọ́ mi àmọ́ gbọ́ fi tiẹ̀ ṣe tiẹ̀ ó dàbọ̀. ọ̀rẹ́ mi sí nǹkan tí mo wá sọ̀rọ̀ tó pọ̀ jù lọ lórí pé mo gbọ́ mọ̀ràn ó ń bẹ yìí kò sí má gba àdópọ̀ ọ̀sán gandẹ ni o àdí sí nǹkan tí mo san pọ̀ jù ní sá kò pọ̀ kò ọ̀rẹ́ mi ó wà lára rẹ mọ ọba yìí. ọ̀rọ̀ àwọn ọmọ ìlú yìí ká dákẹ́ sí ni nígbà gbogbo ó dá káàdì ẹ̀ pa ní sẹ́gbẹ́ kan náà ọmọdé yìí dá ewé tó mi ẹ wo ọmọ tí mo fi sílẹ̀ kí n tó jáde ní ìsìn àbútú ti ṣeré lọ ni ewé tó mi. Ó bá mi, mo lọ ṣe ìgbọ̀nsẹ̀ ní má bínú. Ó lọ ṣe ìgbọ̀nsẹ̀. Ó dáa kò burú. Ìfún ìyá rẹ lọ jájẹ.
iwa ti ya re wu ko to fi pa egun mi ko to ri pe mo su lopo ohun to bere yi o e ti bere o wa lo jare eh igba to nbe ninu le o lo re fi gba nko lo fi bu agba fun mi ki le fun oje ba nbi ko to di pe ore re ko awon ijo to ku de wa le je ki a fun mi jare a le fi ti le ka fo kan bale e wa da ah lo bu agba fun mi agbo to lo ni na o ni o ah gogo ta kokoko akokokan gogo akokokan se ki a ikoko akokokan ah Eyi baba mi iya mi e baba jojo ti mi ni oro mo de won ni ma so ko mo so ko won ba nbi rara won ni ki ma ja bi ko ko du di omo iye be iye bi bo fi ni o ba nbi rara ko ko ta ba ja si owo otun ba otun ni gbe e ta ba ja so owo To igba oko egbeje aja won boke dite oke oje oke omu oke ro yin gbogbo won igba ja bori egbere jaro won lo re lu ije alowo la ni arabo wo igba ke bayi fowo ti le o igba lamu fowo ti e ba ogiri amuye ni ko mu o agbo gbe kuro re o ko re de ko to ko mi to ku igba to agba ka e nge Alabi mi ori o o ri kini nkan te ni wawa ni ri wo ma wo le wa kankan mo wa lo re gbe ore re to gbe wa to je pe aiwo gesu gesu lo npa ti oja gbadun wo pa lo re gbe o ewo e ma je ngbo re mi o je ba nbi kuro lodo yin bi n ba gbo re mi kuro lodo yin mu lara re o si wa ya baba e dopo esanu mi awon ru mo le ni yo gbadun sugbon ni odo mi ni ko jo ti gbadun ile e la gbe lori toju e yo ba gbadun si ma wa wo gbogbo gbe ti mo n ja lo ti mo n ja lo si yi awon kan ta ni pe so n gbadun e o a lo re gbe ki lo gbe ara re o ya nile re ah mo safira mo safira mo safira e bo ba je be baba e je re lo pe yawo re apike o lo pe tale pa la bale bo ye lo fi don ti o fi jase oh wa lo re gbe kan to gbe kan ka le ka bere se lori re yo gbadun oh ki lo gbe wa lo le gbe ma je ope wo wa lo le gbe ah wa lo le gbe jare ah mo ti gbe ah eh lo gbe lo gbe eri ti mo ko ba ni won wa ogun ti mo ba o je yi ogun le ran lo iwa ti mo wa ye ogun ni mo ba nje mi o ti wa daran sira mi lorun bayi oro mi dabi eni to ru eru eleru to fa ti e dani baba ewe to ba le mi atoje ba nbi kuro lodo re apike mi ori oje ba nbi re ko si laye be ni ko dabi eni to ti ku o wa lese kan aye ese kan orun to je ba nbi ba si fi be ku mo lowo kini mo fe so fun awon aralu kini mo fe so fun awon ebi e gangan ni pato ha mo ti wa ru bi oyin bayi o ha
ojeba mi ojeba mi ojeba mi rora pele ori mi ori mi gongo oji saye ah iyanu nla re o eh aya mi da aya re aya ojeba mi ah oda labi bi mo se rire o o sese taji sin le de yen o oko mi oluwa seun oluwa seun ojeba mi oluwa seun o ma seun oko ni fun olorun loke o ojeba mi ogo ni fun olorun ni oke o eyin ara nje o mo to ti e sile sile arakun oluwa olori eso imi ni mo ni ke ri mi lawo nbi ohun te nso ko ye mi ni o si so pe o fi tatara ye mi eno nbe e je ngbo ki lohun te fe gan oka re olori eso oju oni ti o o si ni waso abuku lai lai ati bo pe omo ori awa yi ni njale laarin ilu ko je ti gbo inti mo tori e wa pade re gan lori oro omo mi ti nbe lahamo ni lu odo yin ha yin ni dakun bo si ba mi se tomo mi o bo ninu ahamo to wa ti o si ma ba n lo ile inti mo wa ri o fun mu papo loye pe mo yo ti ku ninu ahamo e ma jo loju e wo ajoji ni o ba ti se ni le ti wa e wo bi mi ni ewo omo yin o le ku lahamo si o to mo yin se dan apo buju mu ewo baba so abebe soke ni gbagba ibi pelebe ni o fi lele ewo ko so to le sele omo yin o le ku lahamo be ori eso ipata po gbere won ni a godo po ma wo be a oye yin be baba oloye e wa ni ki si to si mo pe mi re jojo lori wi atujo mu lori wi awa do faso nu mi le bora won ore mi loju ti oju oti mi oni to mi loju ti baba oloye e je oye yin e je oye yin e wo mi o le fi gbogbo eni soro ton o ti ye mi olori eso e wo ko sese olori eso emi ni o wa lowo ofifo tori mo mo pe enu ofifo ki dun yan yan wo olori eso e wure bo se ba nse tomo mi o fi bo ninu ahamo na ni mo wa fun baba leyin e wo bi mi ba yi pada ori gbodo yi pada ni e wo leyin je rere lenu yi o ti di sise o di sise omo yin ti wa ni o jiri omo le ifokan ra yin bale yo kan ni lara be e ma lo da ko e ba ntun le kemi re o si jo ma lo na lowo kan soro mi o je yin e be bere ohun re o ohun re o a ti ran lowo wa de oran bayi mo ni ke ma lo babo loye eran ko te rin ba te ti odun a je ku sohun lenu re o ti di sise ibo bayi ni ke gba ben eyin di ni a gbodo se be e gba bayi sama ko dikile o ti lo ewo eyan mo ise di omo lase je owo de omo lase la e ka de eyan mo ewo ohun ti nbe lowo yin a gbọdọ sise re o ben how she say we agree dani a lo fi se ti paro baraku yin baba lo yin ko tin ba mi so mo ro pe ki la o se o sise to gbe wa yi mo wa dunu kankan okay baba e je rin lawo ah o ti a je si se ah o ti se ti pari o je ke mo mi ise pari emi Ogun laye je afi kolorun ko wa gbani
Eni wa ye lai loko Lo wa ye lai loku Ipo ki po te da wa la ye lo Chori, ora ife mi ati ye Bo shen shen no komi ah Ti ye O man shen mi ba kote kwe mi ite ki mo bo ye man shen mi Amo akoni olo wori mi o ti man kwe ju koto wa wu mi Ti man kwe ju oju man ro mi Ma bini, adoni ma bini Ki jan shi be o Ise no de wa ni o ise ni o mo pe mo ni fe o gidi mo ni fe ife lokun mi wo bo ti winu jare mo mo pe ni fe ni ti o ba se o life ti mo ni se o ni mo se nbo ki n bere ko ja ni abe igi kan obi gi en se gbo aso mi ya twe twe ah pele olowo ri mi emi na mo tu be o se oko mi bon tori ife ti mo ni se o je lore lolufe mi jare amo yo ni ma pe kin to yoju se mo olo je o le se ma se bo ti wi o o sha ti wi fun ko se se ki ma ma so abayin sugbon so fun ya re pe mo ti se tan ki wa fo ni suloka abi emi no pe wo ma sun abawa amo o ti n pe ju mi ma pe mo mi ni ma pe mo si mi ile tin su se lo dabi pe ko ma ti e lo mo ja wa dabi Ipo ki po te da wa la ye lo jagu Olorun lo le re da lowo koluwa pani Iwa ti mo wa ye ogun ni mo ba Ogun ti mo ba oje yi ogun le ran lo Iwa ti mo wa ye ogun ni mo ba Ogun ti mo ba oje yi ogun le ran lo Ogun ti mo ba ogun ise mi o le ran Baba ba mi se mu mi bori ogun laye se le mi ta fe pa ni ah ba mo ni gbe yin oro ti kabiyesi epele olohun wo ku fun yin lalaafia oba adeda oni je nsunkun yin kabiyesi nta bo re nso nisin ni pe eje ajoji ohun la lo tara yin o fi ya bo la se wa ra joji bayi mi o de fe foju sunkun yin kabiyesi Ah, gbare le da mi ori yun o ni gba bode ise da yun o ni gba bode ah e wo ologun a re ti rawon eso kokun ku yoju bayi kilode to wa n pariwo bayi ti o so mo para kabiyesi o ya ari okunrin ajoji kan ni to n ji isu wa ninu oko ni okunrin ajoji be ni eledua eledua mi o seun kabiyesi won lawon okunrin ajoji kan ninu oko to n ji isu wa awon ti mu o si wa ni inu tubu bayi o wa ni tubu bayi ni tubu bayi kabiyesi e je lo wo ki foju mi dani e bayi se ti gbo mo nbo o ya bi ale oku ti mo ba o je yi ogun le ran lo iwa ti mo wa ye ogun ni mo ba oku ti mo ba o je yi ogun le ran lo dele nbo lele fi si o wa nu tubu ya wa o wa nu tubu be ni ya wa e mu daada o ko gbadọ bo o eyin mejeje ni se iwa lowo e o ko gbadọ bo e mo tori n ta fi mu o so ti ye yin
Ìyá wa, lọ́pọ̀lọpẹ́ òòṣà agbẹ́rungan, lọ́pọ̀lọpẹ́ òòṣà òkè. Tá à ń sìn nínú ìlú wa tó jẹ́ amú arákùnrin tó wà nínú túbú. Ẹ má fi iṣẹ́ ìgbà wa gbọ́ ni màmá. Ó wà ń bẹ̀. Ṣé ẹ rí gbogbo ẹ̀ jùlọ tẹ̀mí ó sọ fún yín? Ẹ wò ẹ sábòjútó dáa. O lè ní ọ́. Mi ṣó lè. Ṣé o fẹ́ má bá mi jiyan ni? Ṣé o bí àmọ́ bó ṣe wá sínú ìlú wa tó ṣe wá ń jíṣu wa wà ni? Èmi. Ìwọ. Kẹ̀sì máa wọ. Olólùfẹ́ ni mo wá sínú abúlé yìí o. Mi ò ṣó lè. Mi ò ṣó lè. Ẹjọ́. Abẹ́lórí, èsì á ṣiṣẹ́ ọwọ́ rẹ o. Ẹjọ́ ẹjọ́. Ẹ sì mọ̀ pé mi ò ṣó lè. Ẹ fi mi ṣe pàṣípàrọ̀ ni. Ẹ fẹ́ pa mí. Ẹ fẹ́ dé ẹ̀mí mi légbodò. Àti wọ́ tó parọ́ mọ́ mi. Àti wọ́ àti wọ́n dírò rẹ̀. Ẹni gbé ní ayé ṣe nǹkan lò. Ẹ ò ní dàgbà. Ẹni rí bá ti ṣe ẹni rọ́nà gbégbà. Àrí náà ló máa dẹ́ba yín o. Ó dá o. Lọ́wọ́ Ọlọ́run fún ìtúsílẹ̀ èyí tí ó péye. Nínú ohun tí Ọlọ́run fi hàn nípa títa ẹ̀jẹ̀ ọ̀dọ́mọkùnrin aláìṣẹ̀ kan sílẹ̀, èyí tí àwọn babańlá ọ̀jẹ̀bambí ṣe agbátẹrù rẹ̀, òun ni ègún tó ń fa ikú àìtọ́ ọjọ́ fi wọlé sí wọn lára. Òun ló fà á tí gbogbo wọn fi ń kú ní rèwerèwe. Òun ló fa ìpọ́njú. Òun ló fa òṣì. Òun ló fa ìdààmú sínú ìgbésí ayé wọn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ̀gá ògo, ẹni tí ó rán Jésù Kristì wá sílé ayé, tí ó jẹ́ kí Jésù Kristì kú fún wa lórí igi àgbélébùú, tí ó sì ta ẹ̀jẹ̀ rẹ̀. Èyí ni ẹ̀jẹ̀ tí ò ní ẹ̀ṣẹ̀, ẹ̀jẹ̀ tí ò ní àbàwọ́n, tí ó ta sílẹ̀ lórí igi àgbélébùú. Ẹ̀jẹ̀ yìí òun ló ṣe ìtúsílẹ̀ fún ọ, ọ̀jẹ̀bambí. Ẹ̀jẹ̀ yìí òun ló gbà ọ́ kúrò lọ́wọ́ ikú. Bóyá ló tiẹ̀ mọ̀ wípé ẹ̀gbọ́n rẹ ọ̀jẹ̀dùnjọyì ó sì ń bẹ láyé, ẹni tí ẹ rò pé ó ti kú, ó wà nínú ìlú òdìkejì ní ibi tí ó ti ń ṣiṣẹ́ ìránṣẹ́ fún Olúwa. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, kódà orúkọ rẹ ti yí padà sí Olúwadùnjọyì. Ẹ̀jẹ̀ Jésù Kristì òun nìkan ní ẹ̀jẹ̀ tí ó lè gbani sílẹ̀ lọ́wọ́ ikú òjijì, lọ́wọ́ ìdààmú, lọ́wọ́ èṣù, lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ẹ̀jẹ̀ Jésù Kristì nìkan òun ni ó lè gbani, tí ó lè sọ ní di ẹ̀dá tuntun. Ó dá mi lójú torí pé a ti fi hàn mí wípé o ti di ẹ̀dá tuntun, o ti bá Jésù Kristì pàdé. Àbí mo parọ́? Mo mọ̀ ipe o ti di ẹ̀dá titun. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Alábí, ìwọ tí o jẹ́ ọ̀rẹ́ ọ̀jẹ̀bambí, ǹjẹ́ o mọ̀ wípé ọ̀jẹ̀bambí ọ̀rẹ́ rẹ ó ti yàtọ̀ sí ọ̀jẹ̀bambí tí o mọ̀ nígbà kan? O ti di ẹ̀dá titun torí pé Bíbélì sọ wípé tí ẹnikẹ́ni bá wà nínú Jésù Kristì, o ti di ẹ̀dá titun. Òun àtijọ́ ti di ohun ìgbàgbé nítorí pé Jésù Kristì ó ti ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ fún onítọ̀hún. Ẹ̀jẹ̀ rẹ̀ ti fọ onítọ̀hún mọ́ gẹ́gẹ́ bí ó ṣe fọ ẹ̀ṣẹ̀ ọ̀jẹ̀bambí mọ́, tí ó sì sọ ọ̀jẹ̀bambí di ènìyàn ọ̀tọ̀.
njo setan lati faye re fun Jesu eni ti o gba oje banbi la kuro lowo iku odo eni be ni alabi o sagbe mi gan o sagbe mi gan alabi ori sagbe nu gan o le gba o to ba le gba o kilo de ti o le gba je banbi iwo na ri gbogbo lala re lori oje banbi e gba Jesu saye yin oda mo se tan o se tan o se tan o wa deju re ohun ti mo ba nso omo so tele mi Jesu Oluwa Jesu Oluwa mo wa si waju odo re mo wa si waju odo re mo fi aye mi fun o mo fi aye mi fun o wa joba ninu aye mi wa joba ninu aye mi wa gba gbogbo akoso aye mi wa gba o tu o te sile o wo alaisosan eje Jesu yi o eje anu eje eje alaise eje Jesu Kristi eje to ku fun anu o tu o te sile o wo alaisosan eje Jesu yi o eje anu eje alaise eje Jesu Kristi eje to ku fun anu o tu o de sile o wo alaisosan eje Jesu yi o eje anu